kan fún Nàìjíríà ju ẹ̀ǹdì lọ òpin Nàìjíríà ní àwà yìí ẹ má jẹ́ kẹ́ni kankan mọ dúnkokò dúnmọ̀ eléyìí tá a ṣe yìí láfta àti bíbà yìí à ń lọ lu Nàìjíríà yìí gẹ́gẹ́ lọ bẹ̀rẹ̀ wá sí ìta àbádé yẹn a máa bẹ̀rẹ̀ padà láti bẹ̀ tí nǹkan kan dẹ̀ ní ṣẹlẹ̀ ẹ̀ǹdì Nàìjíríà náà la wà yìí gbogbo ayé sì mọ̀ pé Nàìjíríà ò lè wọ́ọ̀kù mọ́ kò sí nǹkan kan bẹ̀ mọ́ ohun tó kù náà fẹ́ pọ́nlá tọ́wọ́dà ti pọ́nlá tán wọ́n máa ṣe kí ni o ohun tó kù bẹ̀ náà fẹ́ pọ́nlá tọ́wọ́dà ti pọ́nlá tán wọ́n máa break ẹ̀ náà ní ẹ má jẹ́ ká bẹ̀rù Yorùbá nation so ní ìṣẹ́jú kan ẹ jẹ́ kí a ṣàdúrà fún àwọn ọmọ wa àti àwọn brọ́dà wa àti àwọn bàbá wa tí wọ́n ti bá ìrìn àjò yìí lọ kí Ọlọ́run bá fi afẹ́fẹ́ kó bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀ Ọlọ́run má bà èyí wọn jẹ́ Ọlọ́run bá wo ọlá ẹ̀mí tí wọ́n tó bọ́ lórí ìrìn àjò yìí kó gba òmìnira ìfọ́.